Orúkọ mi ni Sunday Adeyemo. Ìgbìmọ̀ sí ni Sunday Igboho. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ ìní ó ṣojú mi tí mo láyín àǹfààní láti wá sí ìyá mi ní ìlú Nàìjíríà. Ẹ̀wà pàjù lọ nílùú Igboho ló ti bí mi. So mo dẹ̀ dúpẹ́ fọlọ́run pé dẹ́mi mi sí, mo sì wà láyé lónìí. Mo tún wá lè fojú mi kan inú ilé tí àwọn DSS àtàwọn sójà wa kà mí wọ́n ní òru ọjọ́ July 1st, 2021. So ọpẹ́ ló jẹ́ dúpẹ́ ńlá tí mi mọ́ bẹ́sẹ̀ sí lè gbọ́ pé fọlọ́run tó lórí ọ̀rọ̀ torí pé ẹni tí ọ̀rọ̀ yẹn bá ṣojú ẹ̀ lórújọ yẹn ló lè ṣàlàyé àwọn tó wà nílé tán kó lọ nínú ilé yẹn ni wọ́n lè mọ bí iná yẹn ṣe dáhùn tó. Wà á dúpẹ́ fọlọ́run pé kò gbẹ́mi mi lọ. Ìgbà tán dé ní òru ọjọ́ yẹn wọ́n dé níbi aago kan òru. Mo wà ní inú bẹ́bù mi lókè mi lọ. Mo wà nu yàrá mi ń lé. Mo wá ń gbọ́ tí wọ́n yìnbọn dún ta pàrà pàrà pàrà. Wọ́n á yọjú. Mo sílẹ̀kùn ń bí wa. Mo sílẹ̀kùn mi yìí. Ìgbà tí mo sílẹ̀kùn mi yìí, mo yọjú. Ìgbà tí mo yọjú. Mo ní ẹyin wo ni ẹ? Mo sọ pé ẹyin wo ni ẹ? Wọ́n kàn na ìbọn yẹn sí mi. Níbi ló pe àwọn àlàfo bọn, ìbọn lẹ̀ ń wẹ̀, ojú bọn lẹ̀ ń wẹ̀. Ẹ wò, máa lọ, mo lọ tán CCTV mi. Mo wá rí i pé àwọn sọ́jà ni àtàwọn DSS wọn ti sọ̀ráǹdì gbogbo inú ilé mi pátápátá. Mo torí kámẹ́rà sọ̀ráǹdì gbogbo ilé mi pátápátá. Lẹ́mu ní kámẹ́rà kan tí mo hide sí kọ́nà mẹ́rin tó yẹ pé mo máa ń wo àwọn tó máa ń bọ̀ látẹ̀yìn bí. Sọ ẹ wá wo ojú bọ̀ lójú àwọn window yẹn. Ọdún náà wọ́n ti rí ofe ti lé yìí àti tún a lot of things àti tún ṣe ń bí báyìí. So kò jẹ́ kí bọ̀ máa sì fi àwọn díẹ̀ díẹ̀ hàn yìí. So ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn yẹn pàápàá mo sá ń pariwo. Mo rẹ́dà ti tẹ̀lé kílẹ̀ yìnbọn fún ẹ má pa àwọn yẹn nulé. Ẹ dẹ̀ mọ̀ pa àwọn ọmọ kékèké wà nulé ń bí. Àwọn obìnrin wà nulé. Mo sá ń bá wọn dàgẹ̀. Wọ́n sọ̀rọ̀ ìbọn àwọn kan kọ̀ tán fọ́fẹ́sì wọnú ilé nu wọn ìgbà tán wọnú ilé yẹn ilẹ̀kùn yìí a mọ̀ dọ̀rọ̀ ni wọn ọ̀rọ̀ náà wọlé a mọ̀ dọ̀rọ̀ ilẹ̀kùn yìí a mọ̀ dọ̀rọ̀ ni gbogbo ilẹ̀kùn tó sọ̀rọ̀ àmì ilé yìí ẹ bá ṣe tán ẹ ní àyè láti wọnú ilé so tí ẹ ń sìn a mọ̀ dọ̀rọ̀ ilẹ̀kùn tí ó sọ̀rọ̀ àmì ilé yẹn wọn á wá sójú wí wọ́n gbé àwọn tó wọ́n wá bíbà wọ́n ti lo fèètè wọ́n lè tún bíbà tó wá ní àwọn ẹgbẹ́ sórí tánẹ̀ wọ́n ní kékeré kan sí bíbà yìí wọ́n fẹ́ gbà mí wọlé torí mo wà ní fìtín rúm tó ń fẹ́ tó ń sàfẹ́ wọlé báyìí láti bọ́ọ̀sì yìí wọ́n yìn kankan mọ́ bíbà tó ti yé wọ́n yìn kankan mọ́ bíbà tó ti yé ọ̀rọ̀ náà wọlé wọ́n tún wá wá sí bíbà. Ojú tí mo ń sọ yìí ọlọ́run ló lẹ́mí mi lọ́dọ̀ ni torí pé ọjọ́ burúkú tí mi lè gbàgbé nù gbèsè àìmítá yóò fi tán gbogbo nǹkan tí mo rẹ̀ ń ṣe yìí bí ọlọ́run bá dẹ́mi mi sí wọ́n bá rẹ̀ pa mí náà ni àwọn èèyàn sì máa sọ pa mí torí pé ẹ̀tọ́ wa ni láti jà fún àwọn èèyàn wa láti bòmìnira mi ò ní kí wọ́n sọ pé dandan fẹ́ pa mí mi ò pa yẹn mi ò jalè wọ́n sì wá wá sí bíbá wọ́n á dísọ ẹbí wọ́n kọ́ bíi slẹ́gàmà sísun gbàgbà gbógbà wọ́n gbà mí wọlé tìmí ìgbà tán gba bíbá yìí wọnú ilé wa tó ti yé ẹ rí i pé àwọn géètì ní ẹ rí i pé ó ní fẹ́ǹsì wáyà ìyọ̀nù ó tẹ̀ ga tó bá lọ wọlé àtẹ̀yìnkùn tó bá tẹ̀ lè yí polú ìkẹ́ yí polú lé ẹ̀kẹ́ wo fẹ́ǹsì bó ṣe ga tó. So wọ́n gbé fẹ́ǹsì sí ara kínní yẹn ni then èmi ti tán náà fẹ́ǹsì wáyà yẹn wọ́n á fi nǹkan kan bí aṣọ wọ́n ṣàfi ẹ rí i pé wọ́n ba àwọn fẹ́ǹsì wáyà yẹn jẹ́ wọ́n ṣàfi penetrate wọnú ilé ṣẹ́jọ́ understand. Wọ́n gbé kinní tán fi rẹ́ irin tán fi rẹ́ àwọn bọ́gíláàrì yẹn tán fi wọnú ilé tìmí tí mò ń pariwo gan tán táwọn ní ń bá mi dàgẹ̀. So gbogbo àwọn ọmọ tó wà pẹ̀lú mi gbà àwọn tó láyà nu wọn kọ́lọ́mù bá ń fọ̀run kẹ́ bọ̀dábàtà àti àdògán àdògán ọkùnrin mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ni àdògán gòkè wa bàbá kẹlẹ́ fẹ́ sí báyìí mo ní ẹ mọ̀ ìjà bá wọn jà tàbá bá wọn pípé ìjà wọn máa pa ogun àwọn obìnrin ìyẹn sá lọ pàbẹ sí máa ṣe fara ní bọ ọlọrun tọjọ kú ẹ bá dá tí ọjọ kú ẹ dá bá pé ìyẹn mo fi ń kú ṣẹjọ understand. So wọn wá sá lo gbogbo agbára gbogbo ọ̀nà wọn padà wọnú létí mi ṣùgbọ́n tí wọn wọnú létí mi wọn yìnbọn tẹ̀lé mi láti ẹnu step
ropponule bo later I para gun enu step yen e dogbon tori mi fe ke feed awon family mi to joko yen won gun enu step yen e ti understand ma gbe igba de kan ta ba fowo re pa camera ta ba denu ne won gba enu camera enu step yen won be si le mi bo won le mi lati enu step yen wonu bedroom mi mi na ti le gun so won a lo mu ikana boys mi won gbe bo si lori ko mo lead mi bo ninu yara do mi gangan ko lead mi ko lo sile ko yara ti mo wo yen ko si fa won yen wa won gbe bo si yen lori ni yan so ri pe baba emi ni o baba emi ni o baba emi ni o mi o down so ti yen si omo yen pari baba emi ni baba emi ni baba ejo baba emi ni mi o down so ba ti mo ri pe ari omo yen po ko mo lo pa mo wa sile ko yen ba ti mo sile ko yen o ti mo wole green but olohun ko mi yo n tu ko follow me so bi mo se e ko po lo kon so pe okan lapa okan ni okan lese o se mo lo be lati eni e wo le nisin e wo duplex yi mo fe ke so lande ti mo ba be lati no step yi ni duplex yi mo ma be si e ri pe no gba nbi na ma afi tin ba lu igbo lati gbe lo be eloku tori pe e wo e ri pe le yen ti ba be ni duplex nisin ni mo gba tabi ki be si nisin mi pu me te ba tun lo yipo e ri pe mo ile yipo gbogbo bi mo ko tire chale chale ti yipo eni ni mo gba eni si ni iyen ma wa ka dupe fọlọrun to ko mi yo ka dupe fọlọrun odun so mo yebu gbogbo awon ti n bu mi mo mo pe to ba pada ya toju won ba la to ba to asiko ada mo wa lai mi si lai mo si mo yin mi tori pe eto wa ni bi be ko won pa iran wa re won pa iran yoruba re ti o re ko ri be won ma pa iran yoruba re won te mi fi n sare kitike mo fi n da niyan pe gbogbo ojo fowo so po ko so ko ti o pe mi ko se o ti o awon bu mi awon mi lo lo se lu ni awon lo se lu si se fun to but ero kan mi si oro yoruba ko lo fi da mi lejo ebi ki se pe mi n wa oruko kan tabi mo n wa olohun gba fun e na wo na gba mi ogun kan ele te ri nbi niyan ke se yi eyo ele eyo kan ele ma wa kan mo ni le lusi disi o gugu e na ma fi sile aye lo ni mo bi so pe kan e mo taku mi e ja jo fo so wo po ni ke se pe mi fe gugu ke se pe mo fe ja anki eyin saju gan ke mi tele ani ka mu je ki na wa parun ka mo je ki fi ani gba e bo se n pa won ba wa laarin osun ose meji e wo yoba tan pa ni side kita ti kwara ohun ti mo n ja fun niyan ọpọlọpọ àwọn dẹ gbógun tìmí gbà tí mi lẹ ọpọlọpọ pé àwọn ọdọ àtàwọn diaspora àwọn mo dúpẹ lọlọrun yẹn mo dúpẹ lọwọ àwọn ará diaspora yẹn wọn dún tìmí gan àwọn lọlọrun lò fún mi lóríṣiríṣi ogun tí mo face wọn bá gbolé jẹ wọn bá mọtò jẹ ẹnìkan bọbọ kan wà bọbọ yẹn wọn pè ní sami japan wọn ló tún gbogbo mọtò mi ṣe ó tún lè mi ṣe ó ní kí n fọkàn mi balẹ ó ní kí n má ronú gbà tí mo wà nù prison ní bẹ́ẹ̀ olu ma se dada fun bobo yen awon eyan be awon egbelegbelegbelegba logba ti mi le daruko ton gbeyanju fun mi gan ton de do ti mi ton dawo ton fi fun mi lo nje feed mi nu prison fun lawyer lowo sare kakiri lawyer o niye ton gba lawon eyan la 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 ninu ti mi le daruko won gan tan to di ma ni mo daruko ma pada se na ni elu mi daruko eyan mi mo fe ranti olorun ba mi se dada fun gbogbo omo yoruba kakiri aye ohun toju mi ri ti ma dodo olorun ton ro if be mi nigba wo pe ti gbogbo abajo fo so opo a ma debi ta n lo ni kekea so because eyin ewo Nigeria was a reason Nigeria ti finish o beta ka pin tabi ka won fan kan sisi ki ka lu ko do ti e lo toto se ba America wa te state ko kan si ti won ti won de lo n jabo fun ti ka lu olopa ka lu ko olopa ti e ni state e ka lu ko ni soja ti e ni state e ti o pa bo won ran so mo dupe fọlọ mo de dupe lọ gbogbo won Yoruba ka ti de dupe lọ ba dupe lọ de ateni ti o do ti mi ateni ti o do ti mi mo la dupe ateni to bu mi ateni to yin mi mo dupe lọ gbogbo e ohun tó bá yẹ ẹ̀sán tó bá yẹ fún kálukú ọlọ́run bá mi san fún ẹ̀sán tó bá yẹ fún mi ọlọ́run san fún mi so èmi jẹ̀mọ̀ pé inú ẹ̀sán tó yẹ mi ọlọ́run san torí tọ́wọ́n bá san ẹ̀rẹ̀ kí n kú ní òwúrọ̀ yẹn bí láì fọ́sẹ̀ yẹn kò sí kò sí tọ́ àwọn tó yìnbọn mọ́ mi tán bá ń wo program yìí wọ́n sọ pé ah kò parọ́ tó lọ́ fẹ́ pa mí ni wọ́n yìnbọn sí mi dáadáa tí ì ṣe film trick ọlọ́run kó mi yọ náà èèyàn mélòó ni wọ́n lè kúrò nǹkan báyìí kámọ́lé tí ì ṣe àwọn tó wá kámọ́lé wò ṣe yẹn márùn wò ṣe yẹn mẹ́fà pẹ̀lú nǹkan amúlẹ́sẹ̀ ogun burúkú wò ṣe yẹn méje wò ṣe yẹn mẹ́jọ wò ṣe yẹn mẹ́wàá wò ṣe ogún èèyàn wò ṣe 100 èèyàn tó wá kámi wọn nílé bíbá nínú ilé yìí tá lè mí níwájú ọlọ́run tá lè mí ọpẹ́ ní ẹgbẹ́ ìdúfọ́ lọ so màá kà mọ́ nípa gba inú step yẹn bá wọ́n ṣe bá ṣe rìn so ti àti understand kẹ́yìn náà kẹ́yìn náà fídíò gbogbo náà gbà ẹ wo ẹ kàn ra fídíò ìfẹ́ ẹ má fídíò àwọn èèyàn jókòó mọ́. Mo like kọ̀ọ̀sìdán, mo like pẹ́ẹ̀sì, ìgbà mo ní olóko lájà mi, ẹ̀mí kí wọ́n mo lọ ń sìn wọ́n. Tó ti àwọn kan máa ń bẹ tó dé àwọn ọ̀rẹ́ tán fún mi kí mo wá sọ torí bí olóko mi tán fàáyé mo fẹ́ràn olóko rẹ̀ gan. Àwọn olé mi nínú yàrá ìwọ̀n wà. So ọ̀rẹ́ mi tán máa ń bẹ tó súnmọ́ mi. Olóko dúdú. Ó wá ń bí èdè dúdú. Olóńgbò yẹn lọ́wọ́. Ẹ
Ẹ tọ́ ni mo ń béèrè fún pé ẹ mọ́ pa àwọn bàbá wa mọ́ tí ẹ bá dẹ̀ ṣe é ṣe ẹ jẹ́ àpínkálukọ́ ọmọ lọ́rùn rẹ̀
so di dani e de mi gboro soro mo e sa n wa be se pa mi lenu mo ni ke sa n so nkan kan mo I'm not sure. Oh, don't walk on for a cabal from the Wally girl. Do you go? You ballo and benzine in the sinker camp. What about you?